ṣe ní kí àwọn tó ń ṣàtìlẹ́yìn fáwọn afẹ̀míṣòfò lórílẹ̀‐èdè yìí fi mú kátó òfin. Oyintiloye ló sọ bẹ́ẹ̀. Ọ̀kan lára àwọn olóyè ẹgbẹ́ òṣèlú APC tó tún fìgbà kan rí sojú àwọn èèyàn òbòkan nílẹ̀gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun Ọlátúnbọ̀sún Oyintiloye ti rọ ààrẹ orílẹ̀‐èdè yìí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti olùdámọ̀ràn fún ètò ààbò lórílẹ̀‐èdè yìí Malam Nuhu Ribadu pé kí wọ́n jọ̀ọ́ jàre ṣàwárí àwọn tó wà nínú òkùnkùn tó ń ta ọfà sínú ìmọ́lẹ̀ orílẹ̀‐èdè yìí kí wọ́n sì fi mú wọn kátó òfin. Ọlátúnbọ̀sún sọ̀rọ̀ yìí nílùú Òṣogbo ní ọjọ́ àìkú Sunday nígbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀. Ó ní gbogbo ìṣekúpani ìjínigbé tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́ ti mú kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní àgbáyé rí Nàìjíríà bí orílẹ̀‐èdè tí ààbò kò dájú rárá, èyí tó sì lè mú kí àwọn olùdókòwò bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Ó rọ àwọn adarí ọmọ iléeṣẹ́ ológun ilẹ̀ yìí pé kí wọ́n má sun àsùnpìyè lórí ipò tí orílẹ̀‐èdè yìí wà o. Ó ní ewu ń bẹ lóko lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Bákan náà ló rọ Malam Nuhu Ribadu pé kí wọ́n ṣe ìwádìí wọn fínífíní láti mọ àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n ń so nígbọ̀wọ́ fún àwọn afẹ̀míṣòfò yìí kí wọ́n sì fi páńpẹ́ òfin gbé irú èèyàn bẹ́ẹ̀.